Africa Content TV.
ọmọ pàtó ìdílé ní àbí lọ́rùn ní ọmọ dáadáa. Ìsọyà máa yẹ síta, àgbàsọ̀wọ́pọ̀ ní àgbàdá rẹ̀, olórí, ọmọ wa. Ẹ̀sùn náà wípé ọmọ pàtó ìdílé olóògbé ní ọmọ kọ́nà. Ẹ bá mi tọ́jú àgbàdá lẹ́sìn òfin gbogbo ilé wádáwádá, olórí gbogbo àríwọ̀n. Ìtọ́lágbọ́, Chief Akérú, ìtọ́lágbọ́,
Happy birthday, oh my